الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أربع فعل سبحانه وتعالى تو تنسي وقول الدادة إلي تمسي الإسلام أطرع لكم كلا تقريفان نبو محمد صلى الله عليه وسلم ani ti Allah subhanahu wa ta'ala to si lawo ko si dada fun en kokan wa abi Allah subhanahu wa ta'ala ko asali kun ke azigere fun asiwaju eda anabi muhammad atawara le re ati awon sahaba re ni itesiwaju ni intan se alaye bo lori itan igbesaya anabi muhammad sallallahu alaihi wasallam atawon eko eleeti tari ni tari ni be ele na ni o si mo je ijoko elekerin lori agbegbe nkan ta nse alaye yi eleyi ti atun fe salaye fun wa na ni ta tun fe ka mo o na ni bi pe nje anabi sallallahu alaihi wasallam nje o si ni ise kankan to nse ko to di wi pe olorun ba gbe dide ni ojise be ni anabi ni ise to nse ise ta anabi den si na ni wi pe o nda eran ro il gonam una ni anabi muhammad sallallahu alaihi wasallam anabi wa wa hard working gan anabi o kin se ole ba fi mo so wi pe iwo to ba jafa gbodo ni nkan to mo se o kere ni o po ni o ni to mo se to ba je po mo na lo nkan ke tolon sin nkin kan ko mo wole nbe o wa mo be lohun se itoko ke se po ni sin kan kan rara tabi ko si e mo se en to se wi pe ko si nu esin en tolon ba ran si wa ona na bi ta n soro re yi ke da le julo sawon eyan ni soro laya nabi na ni won ni soro asin bo wa si gugu bi be anabi ni ise ta na bi n se ti won mo ma nabi wi pe se re ri be ni gbogbo awon nabi olorun ba na won ni se ti won se anabi ni se to nse ko to di ko doji se olorun ba lebi won ni gba tan wa doji se olorun ba tan ise kini nse gbe na la salaye ne emi na sa ti dafa di oje nsi se won o lo ti dafa ni o so ko ti da nabi olorun adupe fo olorun o lo ti dafa ni o so ko ti se kini o olo ti dana bi olorun oba so wo no ke bu wa lana bi se njan bo lo olorun se mu aja mu re bo lo olorun se mu wa gbogbo na la ma sala inshallah anabi je ni to nda eran ke bo si wa nu so ibu khori inu hadisi ta bu re to gba wa ani nabi sallallahu alaihi wasallam oni qal wala nabi so wi pe ma ba'athallahu nabiyyan illa ra'al ghanam Olorun gbe anabi kankan dide ri ayafi ko se wipe o da eran bi mo da eran kaakiri bi mo da eran kaakiri awon sabi won bi anabi wipe wa anta ya rasulullah si won na da eran fa qala rasulullah na'am emi na da eran kuntu ar'aha ala qaratito li ahli makka emi na mo da eran se ri ala qaratito e àwọn afa wọn ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn kan ní alákọ̀rọ̀ tí tọ̀lẹ̀ alìmọ̀ kan wọn ní ààyè kan òun ní jẹ́ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ míì òun dẹ̀ ni wípé alákọ̀rọ̀ tí tọ̀lẹ̀ alìmọ̀ kan níbi ibẹ̀ òun náà ni wípé anabi sallallahu alaihi wasallam ìmọ̀ gba owó iṣẹ́ tó ṣe ìtumọ̀ rẹ̀ nìyẹn àwọn afáàfà ọ̀rọ̀ tó pọ̀ ní lórí ẹ̀ ipe kọ̀rọ̀ tíìtù yẹn kò sáyé tí ń jẹ́ bẹ́ẹ̀ ni mọ́ ká àwọn kan ní ààyè kan ní àwọn kan ní owó ṣẹ́ àníwísọ pé òun mọ́ ṣe lẹ́yìn tó pé alákọ̀rọ̀ títọ̀
lori wipo un gba owo lowo awon kini o lowo awon ara maka ala kulli hal awa na mo wipe ko ni je kini o ko le jofe so anabi sallallahu alaihi wasallam o soro yi ninu adabul mufrad to je tira al-imam al-bukhari imam bukhari na lo ni lo se tira tan pe ni kini o adabul mufrad oni bu'itha musa ola nabi sallallahu alaihi wasallam so wi pe en to gba hadith iwo na ni abda bun hazni oni bu'ith anabi so wi pe bu'itha musa wa huwa ra'i ganam olorun ba gba nabi musa dide o da eran wa bu'itha daud wa huwa ra'i ganam olorun gbe anabi daud na dide olorun na se subo na kilo se o da eran wa bu'ithu ana wa gbe mi na dide mi annabi sallallahu alaihi wasallam wa ana ar'a emi annabi na emi na se kini o ar'a ganaman li ahli bi ajyadin o le mi na emi na olorun ba gbe mi dide ar'a ganaman emi na n da eran je li ahli fawon family mi fawon eyan mi yen ni pe fawon ara maka bi ajiyad aye kan ni jebe lo je pe awon afa ti won so wi pe alakoro ti to yen na wi pe anabi n soro nipa aye kan ni gege bo tin so na hadisi na ni pe bi ajiyad ni aye kan ni kini o ni mo ka alakule hal anabi n deran je ati mo pa aye kan ni tin deran je o si gbowo ise to se lo je wi pe awon afa wa loro lori wipe why to se wipe Allah subhanahu wa ta'ala o n gba won jise si de gbogbo won wa je kini o en tin daran je limadha kini hikma ti a fe ri mu nbe pa won anabi olorun ba o won je ni tin deran je a so pe igbesi aye won o kun fun kini o kun fe ko ni o kun fun kini o kun fun eko ohun ni won la lakoko nu e gege bi al-hafiz ibn hajar rahimahullahu ta'ala wa yusallu fathul bari won ni alakoko ohun na ni an yahsula lahum tamarrunu bi ra'iha ala ma yukallifunahu min al-qiyami bi amri ummatihim won ti le ni itale pe ni won ti mo bo na se se pelu awon ijo won tori pe kini eran soro daje eran se kini ati dari eran ke se nkan to rorun ati dari eran ke se nkan to rorun ati dari awon agutan nkan kan ah o le ke se kekere won ni olorun ba je ki won mo se leyi lati le keko pe bo la se mo dari awon eyan wa bo la se mo dari awon eyan tori wipe kaso to funra wa o eran kwa mo gboro je lomi lona awon eyan ai mo ye ran ko tan training ti o mo je lowo yin o le training kini ko mo je lati le we yin o mi te ba ni ko duro be ni ba nbe o si ni di suru la ma fi so wi pe ninu re na ni wi pe wa anna fi mukhalatatiha ma yuhassilu lahum inu wi pe won ropo ma won eran ko yi won deran je won se gbogbo e yo bi nkan ta n pe ni suru fun won wa shafaqo ati ma kanu eyan li annahum idha sabaru ala ra'iha wa jam'iha ba'da tafarruqiha fil mar'a tori bi ti won ba ise le se suru lori dida eran je la ilaha illallah ati le ko won jo leyin gba tan ti fonka won le se suru ati le ko awon eyan na won le se suru ati le ko won je tolorun ba fe eko tolorun ba fe kankan be niyan won le da won eran yen je won o ni je kan ko sowo nkan to fe pa won won awon eran ko de ni agidi bo tolorun ba ro won fun yan ah yin o dupe fun olorun ba pe alhamdulillah olorun ro kini o awon eran ko yi o olorun ro won fun mi won ni olorun ba fe ki won ko suru latara re olorun so pe kan mo si kini o ki won mo daran je so e to gaju me na nu suru olorun fe kan ko bákan náà pé ta bá wo anabi sallallahu alaihi wasallam ti dànù bí ọlọ́run ọba tán ó tún ẹsẹ̀ wá ń sọ fáwọn sàábé wípé mo dẹran jẹ rí
awa fa ni mimo soro tana bi nso yi leyin gba tolohun oba tolohun ti je ko mo wi pe ohun ni akramul khalqi e tolohun ba kan leju anabi ni olohun o tun wa anabi tun wa nsoru yen won ni e je ka keko npa at-tawadu' tanabi ni folohun oba re at-tawadu' pe on tolohun ni koko mo se niyan elomi se to ba ti de yan lalaye loni ko ni fe ka wa yo mo eh boyo se esise egbin kankan ri yo won ke eh awa ti koja kini o ifo elomi ke se e fe kini o je ke elomi o fe sise pe emi ti mo pari ile ke o ti mo pari sanawi o pari secondary school o si fe so ra re di alimun kabir subhanallah ah emi o so teni kan ba so tan re pe mo ti se bayi ri mo se bayi ri oh bo se wo mi yi mo mo ta palari bo se wo mi yi mo mo sise okada ri bo se wo mi mo se conductor ri ko so pe ni abuku leni yen leyin gba to ti de yen la o tun fi nrera re nle ni lati le fi dupe fun Allah subhanahu wa ta'ala pe emi na lemi na nigba ta mi so pe be se wo mi mo deran je ri lemi tolo pada soda nabi re yi so awa wa laye loni igberaga la mo si we lo mi o se ni ti debi e lo mi ko ni ti debi kankan yo ti mo si igberaga sawun eyan e afa la wa kini kan la wa ko si nkan tin je o je afa ju oro lo tora nabi lo ko so ko ogbon ju awon tin gboro re lo so e ko niyan la nabi muhammad sallallahu alaihi wasallam o tun le so fa awon sahaba bi pe mo deran jeri e le mo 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 deran jeri ke pa awon so pe olodun sanu so asa fe le ran la nabi na rara toro lohun ni ka won yin olohun ni ki won olohun ka won na leko latara nabi muhammad sallallahu alaihi wasallam so ale ra lo mi na ti o so pe ko to di pe boya mo di ti mo se di mo se conductor mo se kini kan ri ke se wi pe boya a wa so nta nta mo fe ni yen sesin rara o leyin gba to ti de yan la e se le fi sesin nta e ka kon be ni pe la ilaha illallah nta kon be ni pe eni yi o tawadu o re ra re le awon o tun wa ko pe olohun ba mo to bi o len ti o se ro pe won le jamo kankan won to lo wa so igbese aye re won ti o so di so ise ta nabi sallallahu alaihi wasallam to se ri won le le bakan nabi sallallahu alaihi wasallam o tun si se ri lodo iyawa khadija radiyallahu ta'ala anha nigba ta nabi pe omo 25 years kharaja ila sham anabi o se rajo lo si ilu sham fun kini fi tijaratin li khadija bint khuwailid lati lo se owo n to ni se pelu owo nkan kan but iyawa khadija awon na ba se ngba yen pelu en to je omo odo iyawa khadija ta n pe ni kini o maisaro maisaro yi lo wa ri awon daada to wa lara nabi muhammad sallallahu alaihi wasallam bo awon tan mi wa ti won mo so tan mo so tan awon tan ti o lese nle gugu awon e mo ja mo awon n to ba lese nle ne ja mo so n to ba lese nle lo ta fe royin anabi ni a fe so dara pa e mo awon tan ti o lese nle ni ke anabi sallallahu alaihi wasallam olohun ba ti olohun pa kokko da olohun ti da kankan ton lohun ba fi da eh olohun ti da da mo imole re gugu eleyi itan ran ni ke lese nle ẹyin tẹ si n sọ leleyi ẹ mọ ni quran nikan naa lẹ gba tan ba kadisi fun yin sori n to n sọ sori nu quran ko si n bẹ sa anabi sọ bẹ sallallahu alaihi wasallam ko si n bẹ lóòótọ anabi wa anabi alápọnlé ni ṣùgbọn ẹ mọjà pọnlé lọnà tó ṣe wípé ṣe láàmọ parọ ko si n bẹ tẹnumi náà fẹ sọrọ ọ̀nà tí anabi sallallahu alaihi wasallam tó gbà fẹ ìyàwó khadija ló ní ẹyin tán wá ní kànábí ò ta wọn wá gbogbo tí ó sá sinú tán ìgbà tí maisaro rí wípé ẹni yóò wà dáadáa mọ ni olódodo èèyàn ni gbogbo ọjà tó ń tà ó kówó lẹ èyí tó tún lé ó tún kó lẹ kò yọwó sápò òun ló wá fún ìyàwó khadija ló wá fún ìyàwó khadija nírò farogibat umuna khadija fizawaji ó ní ìyàwó khadija ló wá nífẹ̀ẹ́ sí láti jó jẹ́ wípé kánábí sọlọ́lọ́wọ́ alayhi wa sallam kò jẹ́ ọkọ̀ fóun mo rò pé farogibat
fi zawaji min o ni fe si kanabi lo je pe iwo obirin na to ba ro ko ni fe okunrin kan to ri dada lara re ko saburu nu ko mona wo lo gba so fun pe afa lagbaja boda lagbaja mu ni fe yin sugbon ma wo nkan kan ju esin lo o ati iware sugbon sin da koko ati iware mo ro ko lowo lowo mo ro pe nu edun mo ro ko gbajumo opolopo awon eyan laye loni won fe mo fe en to wa ko boyo wa gbajumo awon eyan mo o le mo je eyan re o le mo lesin o le mo ni wa dada o le mo jomo lo abi mo ro ko tori po loko mo ro ko aye aye le mo loni kan mo mo lola mo so fi le ni la mi so pe teyan mo fi wo pe mo fe fe yan o lesin o esin ni won wo gbogbo gba yi ko tin si oro esin islam nkan kan sugbon iwa daada to lara no pe ah eni yi o se kini o ni wa mo wo pe enu edun enu edun ba je iro sugbon to ba re to ba wu o lokunrin ko saburu nu ko so ko fe fe o ko so fun o wa le mo lo ba direct tori oju titi to ra won okunrin mi na wa olorun ni o saanu obinrin so pe mo fe fe wa fi npa ah ah ko da sister kini ti wa ba mi pe mo fe fe mi o wa so ka kiri fa won eyan ile ni oboju mu tobinrin yi ba pada mo po n se lo kan bayi yo je ko no wo pe ah ke se to e ko mo se o tun wa le awon obinrin mi na sa ti won ni ru nkan bayen lokan mo ro ko ti ye so iya wa Khadija yewa Khadija o wa nife lati se kini o lati fe anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ngba ta nabi wa fe yewa Khadija ojo ri anabi je 25 years lojo ri anabi wa sugbo jori yewa Khadija enu oko lodo awon ti mo kotan wi pe iyo jori yewa Khadija re ko se ri kankan to so wi pe 40 ni be that ko si we 40 sana ni o mm awon afa ya pe lori e wi pe omodun melo ni yawa Khadija kam umruha kam omodun melo ni awon ko so wi pe 40 sana awon ko so pe 28 years ni yawa Khadija wa ngba o ala kulli hal gbogbo e o anabi fe iya wa Khadija nta mo nu ko da won tun so nkan mi to tun bo nta sale mo pe al haq dodo ni wi pe annahu la yathbutu shay fi umriha ko si nkan kan to rin le bayi bi that wi pe 40 years ni Khadija hina tazawwajaha rasulullah ngba ta nabi sallallahu alaihi wasallam to fe iya wa Khadija ko si ede kan o na si ni wa hiya awwalu mar'atin tazawwajaha rasulullah sallallahu alaihi wasallam o le obinrin ta nabi wa kokko fe ko da kan nabi to di annabi olorun ba to si do ta nabi gan ambo wa si gbogbo yo wa awwalu mar'atin matat min nisa'ihi onasi lobinrin to kokko ku ni awon yawa nabi wa Muhammad sallallahu alaihi wasallam e mo lo ni wi pe anabi sallallahu alaihi wasallam lam yatazawwaj alaiha ghayraha nigba ta nabi ati yawa Khadija to fi jo ngbe anabi o ti fe yawo mi o fe yawo mi gbogbo omo ta nabi wa bi pata gbogbo jami'i auladi rasul wa banati iya wa Khadija lo bi gbogbo won leyin Ibrahim nikan ta nabi bi tan bi fa nabi ti mariyatu al qibtiyya to bi fa nabi wa Muhammad sallallahu alaihi wa gbogbo omo nabi awon na ti mo iye won koda ninu awon omo yen lo ye ko fi mo pe anabi gege bi kuni ayi pe kini o abul qasim ninu awon omo ti iya wa Khadija ti won bi ni gbogbo omo yi pataware ko si gbogbo won pata lo ku lojo aya nabi Muhammad sallallahu alaihi wasallam aya fi enikan pere ta na ni ohun na ni Fatima to je iyawo Ali ibn Abi Talib we na la ma pada se alaye insha Allah ohun na dere ko loju bi osu mefa lo to fi lo ba nabi Muhammad sallallahu alaihi wasallam ko loju bi osu mefa lo e wo gbesa ya nabi o e la ilaha illallah e wo igbesa ya nabi Muhammad sallallahu alaihi wasallam e wo bo se nlo ati ide bi wi pe Olorun gba nabi dide ni kini o Olorun gbe dide ni lojise o ati ide be gbogbo ile na de la ma pada salaye insha Allah subhanahu wa Muhammad o fe yawa Khadija ko de si eri ta fi le so wi pe 40 years ni yawa Khadija bakan na ni ta tun mo be ni wi pe gbogbo omo ta na bi pata iyawa Khadija lo bi gbogbo won
igba tan nabi si fe iya wa khadija anabi o fe obi ke nisin anabi wa fe obinrin kan won je wa wa nle papo le gankan rara igba ti iya wa khadija ku tan la nabi to fe obinrin mi koda oro wa lori pe se iya wa isha anabi fe ni abi iya wa sauda gbogbo yen la ma se alaye de be lagbara olodun so omo te lomi wa bi fan nabi to yato si gbogbo awon obinrin to ku pata ko se nkan to bi fan nabi ko si Lẹ́yìn Ibrahim nìkan ẹn tó dẹ̀ bi ni kíni o Maria Al-Kiptiya onìkan òun ló bi Ibrahim náà dẹ̀ kú láyé Anabi wa Muhammad lójú Anabi ló ti kú sọ̀bẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá wa sàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi náà ni a ti dúró ní nípa ìtànà pèsè ayé Anabi wa Muhammad. Sọ̀wọ́n àìsàn tàbí tó mọ̀ tẹ̀síwájú ní lórí ẹ̀ àbí aláṣùbhánu wa ta'ala kó jẹ́ kó yíwájú bí a tún sì ṣe àlàyé rẹ̀ lọ. Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة